kàn jẹ́ kó mọ̀ fi fá fún mi ni fádà kó mọ̀ pé ọmọ tó kú náà díẹ̀ ló òní tó mọ̀ fádà yìí tó ń jẹ́ wá jẹ́ òkú oṣooṣù di òkú ayé nù àbí dídá ayé ní kéèké òkùnú ọmọ. Ó yàtọ̀. Ẹ̀jẹ̀ rí. Ẹ dákun fẹ́ bínú mo sì fẹ́ kẹ́ ẹ bínú. Kí ló ń tẹ́ ẹ mọ̀ sí àìsàn tí ń sọ̀rọ̀ yìí? Kò yé mi. Olórí, gẹ́gẹ́ bí ohun tí ń sọmọdé, ó jọ bẹ́ẹ̀ ni pé àfọwọ́fà. Bíi ti bò. Nítorí rẹ ni mo ṣe wá yìí. Torí kí ọmọ mi Adékilẹ̀ ó lè dínkù bàbá rẹ̀. Nítorí nígbà tẹ́mi àti kábíyèsí tájọ ṣiṣẹ́ tá a jìyà kò sí tá a rí. Ọwọ́ á di àsìkò tó yẹ kọ́mọ mi kó gorí ìtẹ́ bàbá rẹ̀. Wọ́n ní irọ́ ni. Nígbà tí n bá dé ẹ̀mí rẹ̀ lókodò wọ́n wò bóyá ọ̀ wá sọ̀kalẹ̀ látọ̀run ọ̀ wá máa jo iye ọ̀hún ọ̀ wá máa jọba ọ̀hún. Gbogbo tí bá wí lónìí ó ṣe mọ́ ọ lára. Ọ̀sẹ̀ ló ní ó ṣe mọ́ ọ lára. Ìwọ kàn ń bí mo pẹ́lẹ́ ìjà rẹ bó o bá gúnlọ́ láyé kọ́rẹ́ lọ máa gbọ́ bẹ̀ láàrú. Gbà. Olódùwà ẹ ṣàánú mi ṣàánú mi. Ó ń tẹ́ ẹ ṣe ẹ tó fi dákún ìṣòro ọmọdé ni. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé ọmọdé tẹ̀ ń wo ìpínlẹ̀ tí ẹ mọ ìpìlẹ̀ ṣe é mọ bó ṣe jẹ́. Kábíyèsí ò sọ fún yín ni o. Ọmọdé tẹ̀ ń wo yìí ètùtù ìfọmọdé wọn la fi fà wá sókè ìpẹ́. Nígbà náà lọ́rùn kí kábíyèsí ba ilé lọ́mọ láyé. Nígbà tá a sì pèlò ètùtù tán tá ẹ̀jẹ̀ lọ́nà tá a fi ṣe. Mo ní kábíyèsí ó gbé fún yín kẹ́ ẹ fáwọn ọmọ tí ń bẹ láàrin ìlú. Kò sì sí ọmọ tẹ́ ẹ fún tí ó bọ̀ náà lákejì lọ. Olúwawo ẹ̀yin àti kábíyèsí ẹ ṣeun tó tó ẹ̀ n ò gbọ́ sí ẹ kọ́ ọkọ̀. Olórí kò lè dá mi o. Olúwawo Adékilẹ̀ Afa ẹlẹ́sẹ̀ fà. Adékilẹ̀ Sanja ọ̀run dọ̀pá. Adékilẹ̀ ṣàánú mi ó ṣe bọ́ ọ.